tinu buko keta o owo ota o le nibe baba lo ni dede igi pe loko olu agbado pe lebe oyorukere won lati nu bu pe nu oselu eni fe se bi ti o dagira se o wa jigini o rin gini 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 ni rin eku eyin abale tan ti fani ni taya atente re lu ebo lojo kan te de te le gbede yoruba mo o ma se o e si fe bori ewe gugi won lati nu bu ti o se joba eko o le se joba agbaye se tetu eko ni abi to won abaye derun tabi ki la se se lori ororo aje ilegbe fun teru tomo abi bo nje se fe sun wa bo bawo ni nigeria se fe ku leyin ko dara waju e ma ja lagujina won lati nu bu o se joba koja be se ran bo tin se tele tele e te si rede te fe be de je aje tele gbese ki je komode olowo lowo o e dakun eni to je package nigeria to ni ko se to dabi ohun e se ogbon to ni o ye ko ti ya oga re ko fi tolu tele tele e wa se joba nigeria e sodo kiti obo oji yin le la sile ti joba fi bo so wa siwaju bola me tinubu bo ba wa wu yin e le gbera nle ki e gba bomi lo o ani ke fa yi sile fe ni to ni mo nikun awon oni dibo fe yi te nroko te gbagbe ada e te se Fatia tan te fowo Fatia boju elumi ogbeni oba lola ti oni joba lai lai eje ki kaluku bo me suru mu asiwaju si siwaju na asiwaju ti siwaju na ki kaluku o ma bo leyin.